Africa Content TV. Kábíyèsí bẹ́ẹ̀ ní kàlẹ́ bá ṣe. Àwọn sọ̀rọ̀ gbogbo ní sọ̀rọ̀ kò sọ̀rọ̀ náà. Bàbá wa ṣe dùsù. Ẹ kú ìwọ ọdún wọn kú ìyẹdùn bàbá. Ọlọ́ọ̀jẹ́ àrí yìí gbàgbọ́dọ̀ àlábí bá tún àyà kí ilé ẹ̀kú ìwọ ọdún. Báwo ni ọba bí ara òní mo fẹ́ rò? Alábí dàbí rò ó ṣe. Ẹ má bí inú pé mo pè ní orúkọ ara ìṣe ojú wa. Tàbí àlá ní ó tàbí ìbára. Ìlú fún mi lóye dára o. Ìgbà àti ọdún àjọṣọ. Ìlú fún mi lóye dára. Bàbá sọ̀rọ̀ gbọ́dọ̀ bí sọ̀rọ̀. Bàbá wa sí gúúsì ló ń gbọ́ gbogbo yìí. Akínyìn ẹ̀kọ́ ọdún ẹ̀kọ́ ọdún. Ẹni yóò ṣẹ́gun náà yí wa. Adúpẹ́ fọlọ́run lásìkò bàbá wa. Alani káàkiri ekú sọ̀lọ̀ ń fẹ́ ojú kú. Ẹyẹ sọ̀lọ̀ ń fẹ́ ojú ẹyẹ bàbá. Àbẹ̀lú ilé láàbàdà àwọn kí wẹ́rẹ́. Àkànwọ́n tọ̀ wá láàbòsùn àlàyé àdúpẹ́. Àkọ́kọ́ ọmọ àkọ́kọ́ ayé àkọ́kọ́ ọmọ àkọ́kọ́ ọmọ òru. Àsìkò bàbá Alani káàkiri òun ti wá lára. Gbogbo ọmọ ọ̀sẹ̀lọ̀ tún bẹ̀rẹ̀ nílùú ọba àbàṣọ wọn kéré wálé. Ajíbọ́lá àbájá àwọn tó pẹ́ nílé wọ́n rí jẹ wọ́n rí mu ara ìlú ọ̀rọ̀ àdópẹ́. Àsìkò ìtura lára àbá ní Alani. Alani àti òun. Agbábí ọ̀kà ní Alani ẹ̀jọ́ wọn. Tálọ́sọ kòkò pọ̀ ó pọ̀ ó. Bámi Alani tálọ́sọ kòkò pọ̀ àtọ́jú àtàkọ́kọ́. Tálọ́sọ kòkò pọ̀ ó pọ̀ ó. Bámi Alani dàbí omi ọ̀sọ́rọ̀ tó kó ti sọ̀rọ̀. Nọ́mbà wọ́n sì ń fi sí bàbá. Àmì ìlú bá ti ìlú ẹ̀rọ bá ní ọmọdé dúró. Ṣé o kò ní orúkọ ọdún rárá bá ti wá? Orúkọ náà fi gbọ̀ wá ládé. Ta ló sọ pé pọ̀pọ̀pọ̀pọ̀pọ̀? Ó lọ. Ta ló sọ pé pọ̀pọ̀pọ̀pọ̀pọ̀pọ̀? Ìgbéra gbà. Wà á ti máa tó. Yàtúmọ̀tò gbogbo náà gbogbo pé ìsọ̀rọ̀ náà ń tóbi. Orí ẹ̀rù gbogbo náà ń gbogbo pé sọ̀rọ̀ náà ń tóbi. Kàṣẹ́rà lọ́dọ̀ kábíyèsí ojú ara àtúmọ̀tò gbogbo náà ń gbogbo ń sọ́sọ́ náà ń sọ́sọ́. Ọmọ náà tó ti jẹ́ bẹ́ẹ̀ lóye. Ìsọ̀rọ̀ ọ̀nà èdè o, alábí ìrìnlẹ̀ o. Sọ̀pọ̀ ìsọ̀rọ̀ ọ̀nà èdè sẹ́. À ń ṣe ìbéèrè wa ni. Ọjọ́ òde 2022 láwọn ṣẹlẹ̀
onítọ́rọ̀ November ìyá 2022 ọjọ́ kẹta oṣù kọkànlá ìyá 2022 oṣù ọjọ́ ìbí ni ààrẹ ọba dán ọjọ́ tọ́sídẹ̀ ló fẹ́ tó bá tó. ọmọ ọmọ tó ti jẹ́ ìdílé ìṣe ẹ̀yìn ní ọmọ ọmọ tó ti jẹ́ ọmọ ọmọ tó ti jẹ́ ìdílé ìṣe ọmọ mẹ́rin ọmọ tó ní wájú lẹ́yìn ọmọ ọmọ tó ń ṣe ìrọ̀lá òbòrò káàkiri àwọn tó ń lè sábà ìrìnà sọ pé ohun tí máa ń gbọ́ bí ẹni sá ọmọ